Kọ́ríńtì kínní orí 3. Àti èmi ará, èmi kò sì lè bá yín sọ̀rọ̀ bí àwọn tí ń ṣe ti ẹ̀mí, bí kò ṣe bí àwọn tí ń ṣe ti ara, àní bí àwọn ọmọ ọwọ́ nínú Kristi. Èmi ti fi wàrà bọ́ yín, kì í ṣe oúnjẹ, nítorí pé títí di ìsinsìnyí ẹ̀yin kò tí ì lè gbà á, bẹ́ẹ̀ ni kì í ṣe nísinsìnyí náà lè ẹ̀yin lè gbà á, nítorí ẹ̀yin wà ní ti ara síbẹ̀. Nítorí níwọ̀n ìgbà tí ìlara àti ìjà àti ìyapa wà nínú yín, ẹ̀yin kò wá wà ní ti ara, ẹ kò sì ń rìn gẹ́gẹ́ bí ti ènìyàn. Nítorí pé nígbà tí ẹnìkan ń wí pé èmi ni ti Pọ́ọ̀lù, àti èkejì èmi ni ti Àpólò, ẹ̀yin kò wá wà ní ti ara. Ǹjẹ́ ta ni Pọ́ọ̀lù, ta ni Àpólò, bí kò ṣe àwọn ìránṣẹ́ nípasẹ̀ ẹni tí ẹ̀yin ti gbàgbọ́, gẹ́gẹ́ bí Olúwa ti fún olúkúlùkù ènìyàn. Èmi gbìn, Àpólò bomirin, ṣùgbọ́n Ọlọ́run ní ń fi ìbísí náà fúnni. Ǹjẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kì í ṣe ẹni tí ó gbìn ohunkóhun, bẹ́ẹ̀ ni kì í ṣe ẹni tí ń bomirin, bí kò ṣe Ọlọ́run tí ń fi ìbísí fúnni. Ǹjẹ́ ẹni tí ń gbìn àti ẹni tí ń bomirin, ọ̀kan lé àwọn méjèèjì já sí, olúkúlùkù yóò sì jẹ èrè tirẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ òun tìkára rẹ̀. Nítorí pé alágbàṣe pẹ̀lú Ọlọ́run lé àwa, ẹ̀yin lé ọgbà Ọlọ́run, ẹ̀yin ni ilé Ọlọ́run. Gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tí a fi fún mi láti ọ̀dọ̀ Ọlọ́run wá, bí ọlọ́gbọ́n ọ̀mọ̀lé, mo ti fi ìpìlẹ̀ sọlẹ̀, ẹlòmíràn sì ń mọlé lórí. Ṣùgbọ́n kí olúkúlùkù kíyèsára bí ó ti ń mọlé lórí rẹ̀. Nítorí pé kò sí ìpìlẹ̀ mìíràn tí ẹnìkan lè fi lélẹ̀ ju èyí tí a ti fi lélẹ̀ lọ, tí í ṣe Jésù Kristi. Ǹjẹ́ bí ẹnikẹ́ni bá kọ́lé wúrà, fàdákà, òkúta iyebíye, igi, koríko, àkẹ́kọ̀ọ́ koríko lórí ìpìlẹ̀ yìí, iṣẹ́ olúkúlùkù ènìyàn yóò fi ara hàn, nítorí pé ọjọ́ òní yóò fi hàn, nítorí pé nípa iná lè a ó fi hàn. Iná yóò sì dán iṣẹ́ olúkúlùkù wò, irú èyí tí í ṣe. Bí iṣẹ́ ẹnikẹ́ni tó ti ṣe lórí rẹ̀ bá dúró, òun ó gba èrè. Bí iṣẹ́ ẹnikẹ́ni bá jóná, òun ó pàdánù. Ṣùgbọ́n òun tìkára rẹ̀ lè a ó gbàlà, ṣùgbọ́n bí ẹni pé nípa iná. Ẹ̀yin kò mọ̀ pé tẹ́ḿpìlì Ọlọ́run lé ẹ̀yin ń ṣe, àti pé ẹ̀mí Ọlọ́run ń bẹ nínú yín. Bí ẹnìkan bá ba tẹ́ḿpìlì Ọlọ́run, òun ni Ọlọ́run yóò parun. Nítorí pé mímọ́ ni tẹ́ḿpìlì Ọlọ́run, tẹ́ḿpìlì tí ẹ̀yin ń ṣe. Kí ẹnikẹ́ni má ṣe tan ara rẹ̀ jẹ. Bí ẹnikẹ́ni nínú yín bá dàbí ẹni pé ó gbọ́n lé ayé yìí, ẹ jẹ́ kí ó di aṣiwèrè, kí ó lè bá a gbọ́n. Nítorí wèrè lé ọgbọ́n ti ayé yìí lọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé a ti kọ pé òun ó mú àwọn ọlọ́gbọ́n nípa ọgbọ́n wọn. Ó sì tún wí ẹ̀wẹ̀ pé Olúwa mọ ìrònú àwọn ọlọ́gbọ́n pé asán ni wọ́n. Nítorí náà kí ẹnikẹ́ni má ṣe ṣògo nípa ti ènìyàn, nítorí pé tìyín lé ohun gbogbo. Bá a ṣe Pọ́ọ̀lù tàbí Àpólò tàbí Kéfà tàbí ayé tàbí ìyè tàbí ikú tàbí ohun ìsinsìnyí tàbí ohun ìgbà tí ń bọ̀, tìyín ni gbogbo wọn. Ẹ̀yin sì ni ti Kristi, Kristi sì ni ti Ọlọ́run.